ẹkúlé làǹkárá lé ẹrè wá ń ti rònà àtúndé bá ṣe ń dé àwa la mú gbòòrò àti dé iléeṣẹ́ lutasima record international agbẹ́sà ní gbogbo àgbáyé káfíńtà èyí tí a tún mú wá lọ́tẹ̀ yìí òun ni ọdún eégún Ojúwòye ibi tí eégún Fẹrẹbíẹ̀kùn àti Ajogberu tí wọ́n ti máa ṣeré àwọn méjì tí wọ́n jẹ́ eégún aṣíwájú tìlú Ojúwòye aṣíwájú ọ̀jẹ̀ tí a sọ yìí àwọn náà ni bàbá òòṣà ní Ojúwòye a kí wọn pé wọ́n kú ọdún wọ́n kú ìyèdún àṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí hàn bánà ti Fẹrẹbíẹ̀kùn àti Ajogberu òun ni ẹ̀ ń wò yìí Fẹrẹbíẹ̀kùn òun ni ẹ̀ ń wò lókè yìí. bàbá òòṣà aṣíwájú òun ni ẹ̀ ń wò ní iwájú Fẹrẹbíẹ̀kùn yìí. Fẹrẹbíẹ̀kùn ti ń fi ẹsẹ̀ ba ìta báyìí. bàbá òòṣà ló ń ta omi sílẹ̀ fún Fẹrẹbíẹ̀kùn torí omi lákọ́ ń tẹ̀ ká tó ti yan rì. Fẹrẹbíẹ̀kùn fún rẹ̀ òun lẹ́rí tó ń kọsẹ̀ níbi tí wọ́n fi omi sí yìí àkàngbó àkàntọ́ àkànfọwọ́páwọ́ àkànfọ́ ìgìjòbì. Fẹrẹbíẹ̀kùn òun ló ti fi ẹsẹ̀ bàtà yìí ó fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe àdúrà fún àwọn ọmọ ẹ̀ àti àwọn ìyàwó tó wà níbẹ̀. Fẹrẹbíẹ̀kùn òun ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí eégún aṣáájú ti ìlú Ojúwòye bàbá òòṣà. Akọgun tìlú Ojúwòye ló ń wúre lọ́wọ́lọ́wọ́ báyìí. Olódùmarè bá ó. Onítọ́mọdé bá jú bàbá gbà. Fẹrẹbíẹ̀kùn gbogbo kíkọ̀ọ̀kan tó wà bí mo ṣe bá èní ni o. Àwòjọ mọ̀ ó pé èní ó lẹ̀ ó gbà pọ̀. Bí wọ́n ṣe ń ṣe ìwúre bẹ́ẹ̀ ni wọ́n tún fi orin sí i. Fẹrẹbíẹ̀kùn ìdíta ò bá lo àlọ́bọ̀ ìwọ náà máa wò léni wọn ní rẹ́lò mi èdè tiẹ̀ di púpọ̀ lágbára wo àlọ́bọ̀ lọ́wọ́ lọ sẹ́nu léni wọ́n máa gbà parọ́ ní iṣu àkànṣe léni náà máa rí ẹ léni náà máa wẹ̀ léni wọn ní rẹ́lò mi ìwọ nìkan ni èní Christmas ìwọ náà máa.
Àlọ́ àgbààgbà láṣẹ wà o, láṣẹ wà o, láṣẹ wà o. Orí lọ́dún ìlà ilé mi. Bàbá yín náà làbílẹ̀ kú àtàṣe. Àìkú tó ṣe bá lè rọ. Ìjọ àbíjọ fún yín. Àyà báyọ̀ fún yín bẹ́ẹ̀ rọ. Ẹ máa lọ ẹ máa bọ̀ rẹ̀. Ẹ ní sáwọ́ ṣe o. Ẹ ní sáwọ́ ṣe o. Fẹ́rẹ́ bí ẹkùn òun ló ń ṣe ìwúre fún àwọn èèyàn tó wá bá aṣọ ọdún. Ní pápá kò ṣàgbọ́ báyìí o. Onílù mi o. Ṣàwọn ọmọ. Tọ́yìn bò. Inú àdùn alẹ́ alẹ́. Àti ìdára jẹ́ fún ọ. Fẹ́rẹ́ bí ẹkùn ló ń fi ẹsẹ̀ ra ijó yìí. Aṣíwájú wà níwájú ẹ̀ gbárágbá. Ìlú Ojúwòye la wà níbi tí a ti ń bá aṣíwájú ṣe ọdún lọ́wọ́. Fẹ́rẹ́ bí ẹkùn lẹ́rí tó ti ń wọ̀lú káàkiri. Fẹ́rẹ́ bí ẹkùn lẹ́rí tó ń rí di àrìn ìjó yìí. Ó ń jó lọ́tún bẹ́ẹ̀ ló ń jó lósì. Fẹ́rẹ́ bí ẹkùn lẹ́sìn wò yìí ó ti bẹ̀rẹ̀ sí ní wọ̀lú káàkiri. Àárín ọjà òun ni Fẹ́rẹ́ bí ẹkùn wà báyìí. Nínú àwọn ojú rúnmọlẹ̀ ibẹ̀ ni wọ́n ta ọtí sí kí Fẹ́rẹ́ bí ẹkùn kó lè kọsẹ̀ ńbẹ̀. Aṣíwájú ni ẹ̀rí tó ń ṣe ìwúre yìí nídìí àwọn irúnmọlẹ̀. Lẹ́yìn tí wọ́n ti fi ọtí sí gbogbo ojú irúnmọlẹ̀ yìí, Fẹ́rẹ́ bí ẹkùn fún rẹ̀ ó lọ kọsẹ̀. Akọyè.
Fẹ́rẹ́ bí ẹkùn ló ń dá àrà lóríṣiríṣi yìí. Ojúòwòye ti ìlú Mushin òun ni Fẹ́rẹ́ bí ẹkùn ló wà yìí ló ti ń kọ ẹsẹ̀. Oní Mushin àjínà ọmọ òwòrò ṣiṣẹ́ nìbà ọmọ ní Mushin ànádòru. Igbó Ògbàlẹ̀ ibẹ̀ ni Fẹ́rẹ́ bí ẹkùn dé padà yìí. Lẹ́yìn ìgbà tí Fẹ́rẹ́ bí ẹkùn wọlé, Ajogberu òun ni ẹ̀ ń wò yìí. Ajogberu má jógbẹ̀kọ ẹrú ní sin ni ẹ̀kọ́ kìí sìyàn. Eégún aṣáájú Ojúòyè. Ajogberu ló ń júbà àwọn akọ́dà àṣẹ̀dá. Ó júbà gbogbo òrìṣà tó wà nínú ilé òòṣà. Lẹ́yìn èyí ó kọsẹ̀ ní ìdí Ògún, ó kọsẹ̀ ní gbogbo ojú irúnmọlẹ̀ tó wà ń bẹ̀. Ó fi orí balẹ̀ fún oníbàtà. Ajogberu ló ń fi orí balẹ̀ fún àwọn tí wọ́n wà ń kalẹ̀ yìí, àwọn olóyè ńláńlá. Ajogberu ló ẹni pé ó ti gbé aṣọ mi yìí. Ajogberu lẹ́ni tí ó ń fẹsẹ̀ ra ijó yìí. Ìlú Ojúòyè la wà níbi tá a gbé ń ṣọdún lọ́wọ́lọ́wọ́. Ajogberu ló ti gbàṣọ mi yìí. Aṣọ yìí pọ̀ jù.
Ajogberu aṣọ yìí pọ̀ jù. Dàńdógó kọjá àbínú dá. Ẹ̀wù tí onígbèsè ń tọrùn bọ̀ kọ́ ni sányán. Ajogberu ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ́ báyìí. Agbégijọ́ Ajogberu òun nìyí. Ajogberu bó ti wẹ̀ bí aṣọ mi yìí. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé Ajogberu eégún ńlá ni. Eégún aṣíwájú òye Ojúwòye ni. Ajogberu lẹ́ni tó ti ń wọ̀lú yìí. Ó máa ya ilé ẹbí ará ọ̀rẹ́ ojúmọ̀. Ó máa kí gbogbo wọn kú ọdún kí wọ́n kú ìyèdún. Gbogbo bẹ́ẹ̀ ni wọ́n sì máa fún ní owó àtọtí. Igbó gbalẹ̀ ni Ajogberu wọ̀ yìí. Aṣáájú ọ̀yẹ̀ òun lẹ́rí tó wà níwájú eégún yìí. Bẹ́ẹ̀ ni olóyè akọgun tìlú Ojúwòye wọ́n wà níwájú ẹ̀. Ajogberu lẹ́rí tó ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ́ yìí. Ajogberu kò tí ì dé ibi tó ti máa ṣeré o. Ó kàn sí ń ṣe eléyìí kẹ́ ẹ lè mọ̀ pé eégún ńlá lòun. Ó ti dé ojú agbo báyìí. Àwọn olóyè ni ó bẹ̀rẹ̀ sí forí balẹ̀ fún yìí.
a kí bàbá wa Òpè tìlú Ojúwòye, àwọn náà ní ṣíàmánù ọjà àgbáyé. A kí yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ o. Aṣáájú ní ká kí gbogbo ọjà Ojúwòye pátápátá pé wọ́n kú àdúrótì, wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún o. Bí ẹyẹ ṣe ń kí wọn, bẹ́ẹ̀ ni Ajogberu ló ń fi orí balẹ̀ fún àwọn èèyàn, àwọn olóyè àti àwọn oníbàtà. A ò lè gbàgbé gbogbo àwọn ọ̀rẹ́ aṣáájú láti ìlú Ìkòbẹ́, látòrí Ajófòyìnbó tìlú Ìkòbẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdúrótì. Ìdòwú Aláràn Ìkòbẹ́, gbogbo yín pápátá la kí o. A dẹ̀ kí gbogbo kọmitì ọ̀jẹ̀ àgbáyé pápátá, ẹ ṣé a kú àdúrótì o. Bẹ́ẹ̀ la kí gbogbo àwọn ọ̀jẹ̀ tó wá láti Orílẹ̀, láti Ọ̀tà, láti Sọ̀lọ̀ àti Wobi tí wọ́n ti wá, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ajogberu ó ti fẹ́ kó gun odó báyìí. A kí àwọn ìyá òòṣà àti gbogbo àwọn ọmọ ojúbà pápátá la kí, ẹ kú àdúrótì aṣáájú o. Ajogberu ó ti ń fi ẹsẹ̀ kan odó lẹ́ẹ̀kejì ẹ̀kẹta, ó ti gun odó báyìí. Ẹ jẹ́ ká lọ gbọ́ ohùn.
ẹ̀rù tí bẹ́ẹ̀ ẹ̀rù tí bẹ́ẹ̀ ẹ̀rù tí bẹ̀rẹ̀ ní ètò má ṣe rántí ọwọ́ rẹ̀ ètò má ṣe rántí ọwọ́ rẹ̀ èsì ṣé ò ń bẹ̀rẹ̀ ẹ̀rù bíi bàbá adébẹ̀rù bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ọmọ rírí sí ní ọ̀pọ̀ kì í sì yẹ ọmọ rírí bá wọ bẹ̀rẹ̀ ẹ̀rọ nípa yẹn lọ ìyẹ̀fẹ̀ ní bá wọ bẹ̀rẹ̀ ẹ̀rọ lápá àkọ́kọ́ yẹ̀wò láti bá wọ bẹ̀rẹ̀ ìbáǹkì ọmọ ti sẹ́yìn lọ́wọ́ ọwọ́ ìlú lọ́wọ́ bẹ̀ yìí orí fún nípa ìyẹ́mọ́ tó mẹ́sẹ̀ lẹ́mọ́ kárí òkọ́mọ́ orí títí òru ìwé ìkànnì ètùnú fún abẹ́lẹ̀ ìlọ́pàá tó mẹ́sẹ̀ bẹ́ẹ̀ lọ́pàá mọ̀ orí títí ẹnu ìwé ìkànnì ètùnú fún abẹ́lẹ̀ ìlọ́pàá tó mẹ́sẹ̀ bẹ́ẹ̀ lọ́pàá ìpínlẹ̀ ọ̀sẹ̀ pé èmi ní kúṣú èmi bí méjì ọ̀nà ní kúṣú ọ̀nà bí méjì àtẹ́ńdá ọ̀nà kọ́kùnrin wọn sílẹ̀ òjò gbọmọ adéọ̀pọ̀ yíkìyíkì tí sọ̀tà náà ní ìwọ́pọ̀ yíkìyíkì kọ́ òkúrò òyíkìyíkì ẹ̀ta náà ní ìgbẹ́gbẹ́sẹ̀lú pẹ́pẹ́ lọ́wọ́ kọ́ sí ìlẹ́nu yẹn. gbogbo kẹ̀kẹ́ wà wò ní ọgbẹ́ kẹ̀kẹ́ wà wò ní ọgbẹ́ kẹ̀kẹ́ wà wò ní ọgbẹ́ kẹ̀kẹ́ wà wò ní ọgbẹ́. Ajogberu lẹ́ni tó ti bọ́lẹ̀ lórí odò yìí lẹ́yìn tí wọ́n ti gbọ́ fún gbáfùngbè tó tún dá orin àjàgbá yìí ń tọ̀rúnmìlà kí la fẹ́ fi eré ní ṣe orin tí Ajogberu tó dá kó tó bọ́lẹ̀ nìyẹn. Ajogberu ló ń fi orí balẹ̀ fún àwọn ìyá àgbọ̀jẹ̀ yìí. ó lọ síwájú òpè Ojúwòye ṣíàmọ̀ràn ọ̀jẹ̀ àgbáyé ó lọ fi orí balẹ̀ ńbẹ̀ àti gbogbo àwọn ọ̀jẹ̀ àgbáyé àtàwọn olóyè lọ́kùnrin lóbìnrin a kí aṣíwájú ìjẹ́ òdòdó pípé ẹ kú kalẹ̀ ńbẹ̀ o. ó ti jí òrùkẹ̀rẹ̀ lẹ̀ aṣọ yìí fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. aṣọ yìí ó ti bẹ̀rẹ̀ báyìí Ajogberu ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ènìyàn fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni eégún aṣíwájú ọ̀jẹ̀ ṣe pẹ̀lẹ́ jagunjagun ṣe pẹ̀lẹ́ ìhòòhò ló wà yìí kíyèsí kòtò kíyèsí gégélé kíyèsí gégélé kíyèsí kòtò kíyèsí gégélé akin ló ń ṣe ìwọ kì í àwọn oníbàtà ló ń lù bẹ́ẹ̀.
ẹ rí i pé Ajogberu lẹ́yìn tó tún gbókìtì yìí. Ajogberu lẹ́rí tó ń yíṣọ ní mẹ́sàn-án mẹ́wàá. Ajogberu lẹ́rí tó ń yíṣọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ajogberu ṣe pẹ̀lẹ́ bí wọn aṣíwájú ṣe pẹ̀lẹ́ kí àgbà lóògùn yìí. Ajogberu lẹ́rí tó ń yí aṣọ ní mẹ́sàn-án mẹ́wàá yìí. Ẹ wo àrà alárànbarà tó fi ń yí aṣọ. Aṣíwájú ló náwó fún Ajogberu lọ́wọ́ báyìí. Àrà kan ló tún mẹ́ dà yìí o. Agbóhùn òun ni Ajogberu ló tún dà yìí. Lẹ́yìn ìgbà tí Ajogberu tó di agbóhùn tó di alágbádá padà. Padà Christmas òun ni ẹ̀rí tí Ajogberu tó ń dà yìí. Ìní gangan ní ọjọ́ kérésì gangan, ìyẹn ni ìjọ tí Ajogberu tó dà yìí. Òun ló yẹ ká pè ní eégún kérésì tuntun. Ẹ̀bùn lóríṣiríṣi
òun ni Ajogberu ló kó wá tó ń hà yìí. Ó tún di agbádá padà. Ajogberu ó ti di alábala báyìí. Aṣíwájú Ojúwòye ẹ kú ewu ewu iná kì í pàwòdì àwòdì ó kú ewu òpé Ojúwòye ṣíàmọ̀nù ọjà àgbáyé ẹ kú ewu iná kì í pàwòdì àwòdì ẹ kú ewu gbogbo ọ̀jẹ̀ Ojúwòye Mushin ẹ kú ewu iná kì í pàwòdì àwòdì ó kú ewu. A kí gbogbo ọ̀jẹ̀ pápátá látòrí ọ̀jẹ̀ gbogbo ọ̀jẹ̀ Ojúwòye a dúpẹ́ lọ́wọ́ yín ẹ kú àdúró tì. Bákan náà a kí bàbá wa òpé tìlú Ojúwòye tí a mọ̀nà ìjì àgbáyé a kí yín o. Àgbàgbé Ajéfòyìnbó láti ìlú Ìpòbẹ́ wọ́n wá wọ́n tún pégún wá eégún wọn lẹ́ ń wò lọ́wọ́ yìí. Bákan náà Ìdòwú Aláràn láti ìlú Ìpòbẹ́ a dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé ẹ kú àdúró tì o. Gbogbo kọmitì ọ̀jẹ̀ ìjì àgbáyé a dúpẹ́ lọ́wọ́ yín o ẹ kú àdúró tì o. Àgbàgbé Àtànà ẹ kú àdúró tì o. A kí gbogbo ọ̀jẹ̀ Ìṣàgá ọ̀jẹ̀ láti Ìsọlọ̀ láti Orílẹ̀ láti Ọ̀tà gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ o. Àní fọdún yìí dágbére fáyé o ẹ ṣé a dúpẹ́ o. Ìdán Father Christmas mi òun ni Ajogberu ló tún dà yìí. Ẹ mọ̀ pé a ti sọ lẹ́ẹ̀kan pé èní ni ọjọ́ Christmas oríṣiríṣi Father Christmas la gbọ́dọ̀ rí. Gbogbo wọn ni wọ́n kó ẹ̀bùn wá tí wọ́n fẹ́ fún àwọn èèyàn káàkiri. Gàrétà lẹ́rí tí ó ń há fún àwọn èèyàn ọmọ kéèké yìí. Ìdán tí Ajogberu tó tún dà rèé. Aṣíwájú ni wọ́n fẹ́ fún ní àwọ́ọ̀dù báyìí.
culture and tradition ambassador. Aṣíwájú àdúrà àgbà lórí ìlànà àgbà wà nígbàdàn aṣọ ọdún yìí àṣetẹ̀ ọdún yìí owó ayọ̀ ìdùnnú olùtọ́jú rẹ̀ kò wá ní ṣe ọdún yìí gbogbo wọn fi tìláì wà ní kọ́mọ̀ arúgbó àṣà àṣeyege lẹ́yìn gbogbo ọrùwọlẹ̀ tó bá ṣe tó pè àmì lókè wà ní sẹ́wọ̀n tí o ìyá aṣọ mẹ́rin àwọn ọmọdé sọ́ọ̀lù àwọn títí dínú fọ́nrán míì tá a ti máa pàdé lẹ́yìn ìgbà tí wọ́n ti gbé award fún aṣíwájú èmi ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín olóyè Fatai Abiodun Akínbọ́tẹ̀ Arẹ́gbẹ́ ní orúkọ Lutas Film and Record International agbáṣà ní gbogbo àgbáyé káfàtà èmi ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín ni mò ń dágbére fún yín pé ilé ò ní lé wa ọ̀nà nínà wa a nílé ń gbé sọnù bí ò ṣe ibi ọmọ